péjọpọ̀ ní iyì. That breakthrough they have been waiting for. Àlùyọ èyí tí a ti ń retí tí a ti ń dúró de ni. Give it to them today in Jesus. Amen. Ẹ fi fún wa lónìí lórúkọ Jésù. That testimony they have been waiting for. Ẹ̀rí èyí tí a ti ń retí ni. Give it to them today in Jesus. Amen. Ẹ fi fún wa lónìí lórúkọ Jésù. Any prayer your children will pray on this ground today. Àdúrà yòówù tí àwọn ọmọ rẹ ó bá gbà lórí ilẹ̀ yìí lónìí. Before the sun sets. Kí oòrùn ó tó wọ̀. Let it become a testimony. Amen. Ẹ jẹ́ kó ti di ẹ̀rí. Father, I'm committing this your children to your hands. Bàbá, mò ń fi àwọn ọmọ rẹ wọ̀nyí lé ọ lọ́wọ́. Let them enter the new year with joy. Amen. Ẹ jẹ́ kí wọ́n fi ayọ̀ wọnú ọdún tuntun. Let them spend the new year with joy. Amen. Ẹ jẹ́ kí a fi ayọ̀ lo ọdún tuntun náà. And I'm praying, Lord God Almighty, Bẹ́ẹ̀ ni mò ń gbàdúrà Olúwa Ọlọ́run Olódùmarè. that every obstruction to their joy, Pé gbogbo ohun tó lè jẹ́ ìdènà sí ayọ̀ wa. destroy it this very day. Amen. Ẹ parun pátápátá lọ́jọ́ òní. Thank you, Almighty God. Ẹ ṣé Ọlọ́run Olódùmarè. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Amen. Àmín. Let somebody shout hallelujah. Kí ẹnìkan ó ké hallelujah. I want you to shake hands with 2 or 3 people and say, my own day has come at last. Tàbí mẹ́ta lọ́wọ́ kó sọ fún ẹ pé nígbẹ̀yìngbẹ̀yìn ọjọ́ tèmi ti dé. My own day has come at last. Nígbẹ̀yìngbẹ̀yìn ọjọ́ tèmi ti dé. I want to thank the Almighty God for bringing us back to this stadium. Mo dúpẹ́ lọ Ọlọ́run Olódùmarè wípé ó tún mú wa padà wá sí pápá ìṣeré yìí. I think the last time we were here must be well over 20 years. Mo rò pé ó pẹ́ díẹ̀ tí a ti wà ní ìgbẹ̀yìn. And I want to thank God especially for those of you in Ibadan. Bẹ́ẹ̀ ni mò ń dúpẹ́ lọ Ọlọ́run ní pàtàkì jùlọ fún ẹ̀yin tẹ́ wà nílùú Ìbàdàn. Because as usual, on our Goa fishing, you are always the first stop. Nítorí pé nígbà tí dádì bá fẹ́ máa jáde fún ìbẹ̀wò ètò ẹ jẹ́ ká lọ pẹja, ọ̀dọ̀ wa ni wọ́n máa ń kọ́ kàn sí. When the anointing is still fresh, Nígbà tí ìfàrọ̀yàn bá ṣì wà ní tuntun yánranyánran, and the miracles are still flowing, tí iṣẹ́ ìyanu ṣì ń sàn bí odò. we always stop here first. Ìlú Ìbàdàn ni a máa ń kọ́ kó wá sí. I think somebody should shout hallelujah. Mo rò pé ó yẹ kí ẹnìkan ké hallelujah. And I want to send a very special greeting to our Kábíyèsí. Bẹ́ẹ̀ ni mò ń fi ìkíni pàtàkì ránṣẹ́ sí kábíyèsí wa. In the mighty name of Jesus Christ, his latter days will be better than the former. Ní orúkọ Jésù Kristi, ìgbẹ̀yìn ayé wọn yóò sàn ju ìṣáájú lọ. Now, as you know very well, Ní báyìí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ dáadáa. you know, when I go out like this, I visit so many places. Ẹ mọ̀ pé nígbà tí mo bá jáde bí irú eléyìí, ọ̀pọ̀lọpọ̀ ibi ni mo máa ní láti bẹ̀wò. This year in particular, we'll be visiting about 20 places. Ní ọdún yìí pàápàá, àwọn ibùdó ètò yìí bí 20 ni a ó bẹ̀wò. And some people have been waiting since you have been waiting. Bẹ́ẹ̀ ni àwọn kan ti ń dúró láti yàgò táwa ti wà ní ìtàn tí ń retí. So my duty is to come and pray for you and then rush to the next station. Nítorí náà ojúṣe mi ni láti wá gbàdúrà fún yín kí n sì tètè máa lọ síbi tó tún kàn. I've already prayed for you. Bẹ́ẹ̀ ni mo tiẹ̀ ti gbàdúrà fún yín. Before the sun sets today, Kí oòrùn ó tó wọ̀ lónìí. you will have a testimony. Amen. Ó ní ẹ̀rí. But because you are so special, Ṣùgbọ́n nítorí pé ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. I will spend another 5 minutes to talk to you before I go. Mo máa tún lo ìṣẹ́jú bíi 5 mìíràn láti bá yín sọ̀rọ̀ kó tó di pé màá máa lọ. In Luke chapter 13, Nínú ìwé Lúùkù orí 13. from verse 11 to 17. Láti ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 17. Luke 13, verse 11 to 17. Lúùkù orí 13 ẹsẹ̀ 11 sí 17. The Bible tells us of a woman Bíbélì sọ fún wa nípa obìnrin kan that Satan has bound for 18 years. tí Sátánì ti gbédè fún ọdún 18. This woman Obìnrin yìí was bent double.
ń ṣe ni ẹ̀yìn rẹ̀ ti tẹ koloba. No matter how hard she tried, she couldn't lift up herself. Kò ní fi ṣe bó ti lè gbìyànjú tó kò lè na ara rẹ̀ ró sókè. I am sure the doctors must have tried. Ó dá mi lójú pé ó ṣeéṣe kí àwọn dókítà ní ìṣègùn òyìnbó ti gbìyànjú. But they couldn't see the bound binding her. Ṣùgbọ́n wọn lè rí òǹdè tó de obìnrin yìí tẹ́ni rẹ̀ fi tẹ̀. Because demons don't appear on X-ray. Nítorí pé dìmọ́nì kì í farahàn lórí ohun tí a fi ń ya àwòrán. Ẹ̀mí òkùnkùn. Ẹ̀mí òkùnkùn kì í farahàn lórí ohun tí a fi ń ya àwòrán. But there is someone who is stronger than the strongest. Ṣùgbọ́n ẹnìkan wà tó lágbára ju ẹni tó lágbára jù lọ. There is someone who is the doctor of doctors. Ẹnìkan wà tó jẹ́ pé òun ni dókítà àgbà. There is someone who can do what nobody can do. Ẹnìkan wà tó lè ṣe ohun tí kò sẹ́ni tó lè ṣe. There is someone who opens and no man can shut. Ẹnìkan wà tó ń ṣí tí ò sẹ́ni tó lè There tì. is someone who shuts and no man can open. Ẹnìkan wà tó jẹ́ pé tó bá ti kò sẹ́ni tó lè ṣí. And that person is here in Ibadan today. Ẹni yẹn sì ti wà níbí ní ìlú Ìbàdàn lẹ́ẹ̀kan sí i. And he's here because of one particular person. Ó sì wà ń bí nítorí ẹjọ́ ẹnìkan péré. If you are that person, let me hear you shout hallelujah. Tó bá jẹ́ pé wọlé ẹni náà jẹ́ ń gbọ́ kó kí hallelujah. When that person saw this woman, Nígbà tí ẹni náà rí obìnrin yìí, he didn't struggle. kò bẹ̀rẹ̀ sí ní tiraka. He didn't pray a long prayer. Kò bẹ̀rẹ̀ sí ní gbàdúrà àfọ̀páwọ̀n. He just spoke a word. Ó kàn sọ kìkì ọ̀rọ̀ kan. Woman, thou art loosed. Obìnrin á tú ọ sílẹ̀. And immediately, Lójú kan náà, the woman was loosed. á tú obìnrin yìí sílẹ̀. You see, in Ecclesiastes chapter 3, verse 1 to 8, Nínú ìwé oníwàásù orí kẹta ẹsẹ̀ kìíní sí ìkẹjọ. Ecclesiastes 3, 1 to 8, Oníwàásù orí kẹta ẹsẹ̀ kìíní sí ìkẹjọ. the Bible says God has a timetable for everything. Bíbélì sọ pé Ọlọ́run ní àlàkalẹ̀ àkókò fún ohun gbogbo. And so for 18 years, this woman had been suffering. Fún ọdún méjìdínlógún obìnrin yìí ti ń jìyà. But when the fullness of time came, Ṣùgbọ́n nígbà tí ẹ̀kúnrẹ́rẹ́ àkókò dé. when her own fullness of time came, Nígbà tí ẹ̀kúnrẹ́rẹ́ àkókò tirẹ̀ dé. several things happened in one day. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ láàrin ọjọ́ kan. And today, Lónìí. somebody will live here not with one miracle, but many. Amen. Ẹnìkan yóò kúrò ní iyì kì í ṣe pẹ̀lú iṣẹ́ ìyanu kan péré bí kò ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. The first thing that happened to her Ohun àkọ́kọ́ tó ṣẹlẹ̀ sí i. was that the yoke binding her was destroyed. Ó ní pé àjàgà yìí tí ó dé ni àbá jẹ́. And the yoke was never reconnected. Bẹ́ẹ̀ ni àjàgà yìí kò ní ìsopọ̀ mọ́. In the name that's above every other name, Ní orúkọ náà tó ju gbogbo orúkọ lọ. every yoke in your life, Gbogbo àjàgà nínú ayé rẹ. binding your legs, Èyí tó ń de ìlera rẹ. that has not your legs, Ẹsẹ̀ rẹ. that has not allowed you to make progress, Tí ò jẹ́ kó lè ní ìtẹ̀síwájú. binding your hands, Èyí tí ó di ọwọ́ rẹ. that has not allowed you to prosper, Tí ò jẹ́ kó lè ṣe rere. binding your brain, Tó di ọpọlọ rẹ. that didn't allow you to think well, Tí ò lè jẹ́ kó fi ronú dáadáa. binding your womb, Tó délé ọmọ that rẹ. does not allow you to be fruitful. Tí ò gbà ọ́ láyè láti lè so èso tinú. I decree they are all destroyed today. Amen. Mo pa á láṣẹ wípé a bà gbogbo rẹ̀ jẹ́ lónìí. As soon as Jesus said, Ní lọ́gán tí Jésù wípé woman, thou art loosed, obìnrin yìí á tú ọ sílẹ̀. suddenly her head came up. Bẹ́ẹ̀ ni lọ́gán ló lè gbórí rẹ̀ The sókè. one who had been bending double before Ẹni tó ti tẹ kòlòbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. was able to walk straight. Ó lè nàró kó sì rìn dáadáa. Promotion came. Ìgbéga dé. Every force that had been pressing you down, Gbogbo agbára yìí tó ti ń rìn ọ́ that mọ́lẹ̀. did not allow you to reach your height, Eléyìí tí ò lè jẹ́ kí o dé ibi gíga rẹ. are destroyed right now in Jesus' name. Amen. Àbàwọ́n jẹ́ báyìí lórúkọ Jésù. The sickness that had been with this woman for 18 years Àìsàn tó ti wà pẹ̀lú obìnrin yìí fún ọdún méjìdínlógún. disappeared in an instant. Ó pòórá lójú ọgán. It doesn't matter how long you have been sick.
kò ní fi ṣe bó ti pẹ́ tó ti ń ṣàìsàn. Because the great physician is in Ibadan right now. Nítorí pé oníṣègùn ńlá ni wà ní ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. All those sicknesses and diseases, Gbogbo àìsàn àti àwọn àrùn wọn ni. including those ones that the doctor said we can't cure, we can only manage. Àtẹ̀lé tí dókítà sọ wípé àwọn ò lè wòsàn bí kò ṣe pé káwọn ṣáà máa bá ọ tọ́jú rẹ̀. They won't follow you out of this stadium. Amen. Wọn ò ní bá ọ kúrò nínú pápá ìṣeré yìí. Now this woman, Obìnrin yìí anywhere she goes, níbikíbi tó bá lọ. people could see her bent double. Àwọn èèyàn lè rí wípé ẹ̀yìn rẹ̀ ò nàró. So when they want to describe her, Nígbà tí wọ́n bá fẹ́ júwe rẹ̀, they would describe her as the woman that was bent double. wọ́n júwe rẹ̀ pé ọmọbìnrin tó jẹ́ pé kò lè nà dúró ara rẹ̀ ni. She had a problem that cannot be hidden. Ó ní ìṣòro èyí tí ò ṣe é gbé pamọ́. She had a reproach. Ó ní ẹ̀gàn. But the day the one who can remove reproaches came, Ṣùgbọ́n lọ́jọ́ tí ẹni tó lè mú àwọn ẹ̀gàn kúrò dé, the reproach vanished. ẹ̀gàn rẹ̀ pòórá. The reproach became a testimony. Ẹ̀gàn rẹ̀ wá di ẹ̀rí. When people want to talk about the woman, Nígbà táwọn èèyàn bá wá fẹ́ sọ̀rọ̀ nípa obìnrin yìí, after that day, lẹ́yìn ọjọ́ yìí they will say wọ́n sọ wípé the woman who used to be bent double. obìnrin tó jẹ́ wípé ẹ̀yìn rẹ̀ tẹ̀ kòlòbà tẹ́lẹ̀ rí In ni. the mighty name of Jesus Christ, Ní orúkọ ńlá Jésù Kristi. by the next year, Ní ìwòye àmọ́dún, people will be talking about you àwọn èèyàn máa sọ̀rọ̀ nípa rẹ̀. Amen. and they will say Wọ́n sì wí pé the one who used to be poor ẹni tó jẹ́ pé ó tálákà tẹ́lẹ̀. now has built a house. Amen. Ṣùgbọ́n báyìí tó ti kọ́lé ara rẹ̀. The one who used to be sick, Ẹni tó máa ń ṣàárẹ̀ tẹ́lẹ̀. when he shakes hands with people, people get well. Nígbà tó bá bọ àwọn èèyàn lọ́wọ́ nísìnyí, wọ́n máa ń gbà mí lára dá. The one who has been forgotten Ẹni tí a ti gbàgbé, is now married. ó ti wá di ẹni tó ṣègbéyàwó. The one who was called barren Ẹni tí a ti pè lágàn rí, is now the mother of twins. ó ti wá di ìyá ìbejì. In the mighty name of Jesus Ní Christ, orúkọ ńlá Jésù Kristi. by this time next year, Ní ìwòyí àmọ́dún. your case will be a testimony. Amen. Ọ̀rọ̀ rẹ yóò ti di ẹ̀rí. Now, if you read the story completely, Tó o bá ka ìtàn yìí tán dáadáa, the Bible says, Bíbélì wípé after Jesus loosed the woman, lẹ́yìn ìgbà tí Jésù tú obìnrin yìí sílẹ̀ tán, there were some people who were arguing. àwọn kan wà tó bẹ̀rẹ̀ sí ní jara wọn níyàn. Why should Jesus heal her Èé ti ṣe tí Jésù ní láti fi mú lára dá on a Sabbath day? ní ọjọ́ ìsinmi. And Jesus faced them Ṣùgbọ́n Jésù dojúkọ wọn. and said, I've done what I want to do. Ó ní èmi ti ṣe ohun tí mo fẹ́ ṣe. You can do what you like. Ẹ̀yin wá lè ṣe léyìí tó kù sí i lọ́wọ́. The Bible said Bíbélì wípé they became ashamed. ojú wa tì wọ́n. In the name that's above every other name. Ní orúkọ náà tó di gbogbo orúkọ lọ. Those who say you won't reach your goal, Àwọn tó sọ pé òní débi ìlépa rẹ. God will put them to shame. Amen. Ọlọ́run yóò dojú tì wọ́n. All those who don't want it to be well with you, Gbogbo àwọn tí ò fẹ́ kó dára fún ọ. in their presence, Lójú wọn níṣojú wọn. it shall be well with you. Amen. Ni ó ti dára fún ọ. Those who say you can never be promoted, Àwọn tó sọ pé láíláí wà lè gbé ọ̀gá. they will become your servants. Amen. Àwọn ni ó di àgbèránníṣẹ́ fún ọ. So shall it be in Jesus' name. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. But you see, if you study that story very well, Ṣùgbọ́n tó o bá ka ìtàn yìí dáadáa, there was a crowd there. ọ̀gọ̀ọ̀rọ̀ èrò ló wà níbẹ̀. Only this woman got this special miracle. Ṣùgbọ́n obìnrin yìí nìkan ló gba iṣẹ́ ìyanu pàtàkì. She was the one that Jesus came to. Òun nìkan ló jẹ́ pé Jésù tọ̀ wá tí wá torí tirẹ̀. The question had always been, Ìbéèrè náà ti máa ń jẹ́ wípé there are many that are gathered. ọ̀pọ̀ làwa tá a péjọ pọ̀. No doubt Jesus is going to perform a miracle. Kò sí àní-àní pé Jésù yóò ṣe iṣẹ́ ìyanu. But for whom? Ṣùgbọ́n fún tàwa ni. How do I know he will come to me among this crowd? Báwo ni mo ṣe mọ̀ wípé láàrin ọ̀gọ̀rọ̀ èrò yìí yóò rí mi? But there is a popular saying. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tá a máa ń sábà sọ I say if the mountain won't come to Muhammad, wípé
tí òkè ò bá lọ wá bá Muhammed, Muhammad will go to the mountain. Muhammed ó lọ síbi tókè wà lọ́ba. If Jesus will come to me directly, I will go to him. Tó bá dé pé Jésù ò wá sọ́dọ̀ mi tààrà. Ṣùgbọ́n fún tàwa ni. How do I know he will come to me among this crowd? Báwo ni mo ṣe mọ̀ wípé láàrin ọ̀gọ̀rọ̀ èrò yìí yóò rí mi? But there is a popular saying. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tá a máa ń sábà sọ. I say if the mountain won't come to Muhammad, Wípé tí òkè ò bá lọ wá bá Muhammed, Muhammad will go to the mountain. Muhammed ó lọ síbi tókè wà lọ́ba. If Jesus will come to me directly, I will go to him. Tó bá dé pé Jésù ò wá sọ́dọ̀ mi tààrà, èmi gan fúnra mi ó gbé ara mi lọ sọ́dọ̀ rẹ̀. Particularly if you have not given your life to Jesus before. Ní pàtàkì jùlọ tó bá ti fàyè rẹ fún Jésù Kristi tẹ́lẹ̀tẹ́lẹ̀. And Jesus has come today. Tí Jésù sì ti wá lónìí láti wò. And deep inside you, Nínú ọkàn rẹ lọ́hùn. you know this is your day of salvation. Ó mọ̀ wípé òní ni ọjọ́ ìgbàlà ti rẹ. It's now up to you. Ó wá kù sí ọ lọ́wọ́. He has said, come unto me. Ó ti sọ pé ẹ wá sọ́dọ̀ mi. All ye that labor and are heavy laden. Gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí. And I will give you rest. Èmi ó sì fún ọ ní ìsinmi. The invitation is there. Ìwé ìpè yìí ti jáde síbẹ̀. It's up to you to receive the Ó invitation. wá kù sí ọ lọ́wọ́ láti gba ìpè náà. So if you want to surrender your life to Jesus, Tó náà tó bá fẹ́ jọ̀wọ́ ayé rẹ fún Jésù. if you want him to begin to carry your burdens for you, Tó bá fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní bá ọ gbé àjàgà rẹ láti sísìn lọ. I'm going to count from 1 to 10. Mo máa ka 1 dé 10. Before I say 10, Kó tó di pé mo pe 10, come and stand before me. wá dúró níwájú mi níyì. Let's cry to him Ẹ jẹ́ kí a ké pè. that he will save your soul. Bẹ́ẹ̀ ni ó sì gba ọkàn rẹ là. And once he saves your soul, Ní lọ́gán tó bá sì ti gba ọkàn rẹ là he will tán. begin to carry your burdens for you. Yóò bẹ̀rẹ̀ sí ní bá ọ gbé àjàgà ayé rẹ. He will loose every yoke in your life. Yóò tú gbogbo àjàgà okùn tó dè ọ́. He will heal you. Yóò wò ọ́ sàn. He will set you free. Yóò tú ọ sílẹ̀. He will promote you. Yóò gbé ọ ga. And he will shame your enemy. Bẹ́ẹ̀ ni ó sì dojú ti àwọn ọ̀tá So if rẹ. you want to give your life to Jesus, Tó náà tó bá fẹ́ fàyè rẹ fún Jésù. come now as I'm counting. Máa bọ̀ báyìí bí màá ṣe bẹ̀rẹ̀ sí ní kà á. 1, 1, 2, 2, 3, 3, 4, 4, 5, 5. This is your own fullness of time. Ẹ̀kúnrẹ́rẹ́ àkókò tìrẹ nìyí. That's why Jesus came to Ibadan, because of you. Ìdí ni tí Jésù ṣe wá. It's up to you now to come to him. Ó wá kù sí ọ lọ́wọ́ báyìí láti tọ̀ ọ́ wá. Let him save your soul, Jẹ́ kí ó gba ọkàn rẹ là. and everything will become new. Bẹ́ẹ̀ ni ohun gbogbo yóò sì di ọ̀tun. 6, 6, 7, 7, 8, 8. keep coming, keep coming, keep coming. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa jáde bọ̀. This your day. Ọjọ́ tìrẹ nìyí. Things will be different from now on, Nǹkan yóò bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ láti ìsinsìnyí lọ. because you Nítorí are pé coming to the burden bearer, òun wá sí ọ̀dọ̀ ẹni tí ń bá ní gbé àjàgà ẹni. the only one who can destroy every yoke. Ẹnìkan ṣoṣo tó lè ba gbogbo ẹrù wo jẹ́. Hurry up, hurry up, hurry up. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
9. ẹ̀sán. Now, those of you who are on the way, keep coming. ẹ̀yin tẹ́ ẹ sì wà lójú ọ̀nà tẹ́ ń jáde bọ̀ ẹ máa bọ̀. Those of us who are already in front, let's talk to Jesus Christ. àwa tá a ti wọ́n awájú ẹ jẹ́ kí a bá Jésù Kristi sọ̀rọ̀. Call on him. ẹ jẹ́ kí a ké pè. Please save my soul. jọ̀wọ́ gba ọkàn mi là. I have come to you to surrender to you. mo gẹ́gẹ́ bí mo ṣe tọ̀ wá láti jọ̀wọ́ ayé mi sílẹ̀ fún ọ. Forgive all my sins. dárí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. And let everything become new for me. sì jẹ́ kí ohun gbogbo di ọ̀tun fún mi. Go ahead, talk to the Almighty God. tẹ̀síwájú bá Ọlọ́run Olódùmarè sọ̀rọ̀. Tell him you will serve him pé sọ fún wípé ó máa sìn ín. and you will do his will. wípé ó ṣe ìfẹ́ rẹ̀. That you will say bye-bye to sin. wípé ó dágbére fún ẹ̀ṣẹ̀ gbódìgbò ṣe. Ask him to be your savior. sọ fún wípé kó wá jẹ́ olùgbàlà rẹ. And the rest of us, let's stretch our hands towards these people àwa tó kù ẹ jẹ́ kí a nawọ́ wa sí àwọn èèyàn wọ̀nyí. and intercede for them. kí a sì máa ṣìpẹ̀ fún wọn. That the one who saved our souls wípé ẹni náà tí ó gba ọkàn wa là. will save their own souls yóò also. gba ọkàn tiwọn náà là pẹ̀lú. Pray for them. ẹ gbàdúrà fún wọn. And those of you on the way, keep coming ẹ̀yin tẹ́ ẹ sì ń jáde bọ̀ wá síwájú ẹ máa bọ̀ síbẹ̀síbẹ̀. and pray as you come. màá sì máa gbàdúrà bẹ́ẹ̀ ṣe ń bọ̀. Pray as you come. gbàdúrà bó bá ṣe ń bọ̀. Make sure you get here before I finish praying, rí dájú pé o ti jáde síwájú tán kó tó di pé mo gbàdúrà tán. because I must pray now. nítorí pé mo ní láti gbàdúrà báyìí. In Jesus' mighty name we have prayed. ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. My Father and my God, we want to thank you. bàbá mi àti Ọlọ́run mi a fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ. We give you glory and honor for your word. a fi gbogbo ògo àti ọlá fún ọ fún ọ̀rọ̀ rẹ. And we thank you for these people who have come forward bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn wọ̀nyí tí wọ́n jáde wá síwájú. to surrender their lives to you. láti jọ̀wọ́ ayé wọn sílẹ̀ fún ọ. Father, please receive them. bàbá ìjọ̀wọ́ ẹ tẹ́wọ́ gbà wọ́n. Have mercy on them. ẹ ṣàánú fún wọn. Save their souls. ẹ gba ọkàn wọn là. Let your blood wipe away their sins. jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ ó wẹ ẹ̀ṣẹ̀ wọn nù mọ́ kúrò. Please write their names in the book of life. jọ̀wọ́ kọ orúkọ wọn sínú ìwé ìyè. Receive them into the family of God. ẹ gbà wọ́n sínú mọ̀lẹ́bí Ọlọ́run. From now on, láti sísìn lọ. anytime they call on you, nígbàkúgbà tí wọ́n bá ké pè ọ́. please answer them by fire. jọ̀wọ́ fi iná dá wọn lóhùn. From today onward, láti ọjọ́ òní lọ. let everything become new for them. ẹ jẹ́ kí ohun gbogbo di ọ̀tun fún wọn. Thank you, Almighty God. ẹ ṣé Ọlọ́run Olódùmarè. And now, my Father and my God, ní báyìí bàbá mi àti Ọlọ́run mi. once again, I'm committing all your children here into your hands. lẹ́ẹ̀kan sí mo ń fi gbogbo àwọn ọmọ rẹ tó wà ní ilé ọlọ́wọ́. Beginning from now, bẹ̀rẹ̀ láti sísìn yìí lọ. everywhere they turn, níbikíbi tí wọ́n bá dojúkọ. let ways be open unto them. amen. jẹ́ kí ọ̀nà ó là fún wọn. Everything they touch, ohunkóhun tí wọ́n bá fọwọ́ kàn. let it begin to prosper. amen. jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Father, bàbá. begin to protect them, amen. ẹ bẹ̀rẹ̀ sí ní dáàbò bò wọ́n. to defend them, láti máa jà fún wa. to fight their battles for them. máa ja ogun ayé wa fún wa. Lord, please begin to promote them. amen. Olúwa bẹ̀rẹ̀ sí ní gbé wa ga. By the time they enter the new year, nígbà tá a bá máa fi wọnú ọdún tuntun. let them be full of testimony. amen. jẹ́ kí ó kún fún ẹ̀rí. And once again, lẹ́ẹ̀kan sí. any prayer they pray here today, àdúrà yòówù tí wọ́n bá gbà ní lónìí. before the sun sets, òòrùn tó wọ̀. please turn it to a testimony. ẹ jọ̀wọ́ ẹ sọ ọ́ di ẹ̀rí. And I pray that they too will serve you to the end. amen. mo gbàdúrà pé àwọn náà yóò sìn ọ́ títí dé òpin. In Jesus' mighty name we have prayed. ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Amen. àmín. Now, those of you in front, let me hear you shout hallelujah. ẹ̀yin tẹ́ wà níwájú ẹ kí hallelujah. I rejoice with you mo bá yín yọ̀. because from now on, by the grace of God, torí pé láti sísìn lọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. I will be praying for you. màá máa gbàdúrà fún So yín. I'm going to need your name, tó náà máa nílò orúkọ yín. your address, àdírẹ́sì yín. and your prayer requests. àti ẹ̀bì àdúrà yín. The counselors will come and attend to you. àwọn olùgbaninímọ̀ràn ó wà sọ́dọ̀ yín láti dá yín lóhùn. They will give you cards which you will fill. wọ́n fún yín ní ìwé pélébé tí ẹ ó fọwọ́ sí. And I promise you I'll be praying for you. mo sì ń ṣèlérí fún yín pé màá máa gbàdúrà fún yín. But I want you to stay where you are for now. ṣùgbọ́n níbi tẹ́ ẹ wà báyìí mo fẹ́ kẹ́ dúró níbẹ̀. And now the rest of us, àwa tó kù I've asked the Almighty God, kí a wá bí Ọlọ́run Olódùmarè léèrè. I have asked mo ti bí Ọlọ́run Olódùmarè léèrè. that whatever you ask him today, wípé ohunkóhun tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ rẹ̀ lónìí. before
the sun sets, pé kí oòrùn ó tó wọ̀ lónìí yìí. it will become a testimony. Amen. Yóò ti di ẹ̀rí. So I want you to stand on your Tó feet náà máa fẹ́ kí gbogbo yóò dìde lórí ẹsẹ̀ yín. and ask God for a Christmas present. Kí o sì wá béèrè ẹ̀bùn kérésìmesì lọ́wọ́ Ọlọ́run. That Father, Wípé bàbá before Christmas Day, kó tó di ọjọ́ kérésì. do this particular miracle for me. Yé mi. Please go ahead, talk to the Almighty God. Tẹ̀síwájú bá Ọlọ́run Olódùmarè sọ̀rọ̀. Tell him what you want. Sọ fún ohun tó fẹ́. There's nothing he cannot do. Kò sí ohun tí kò lè ṣe. Present your request unto God. What do you want for Christmas gifts? I want you to dip your hand into your pocket because we want to seal up what our daddy has prophesied unto us. Don't worry. We want to seal up the miracle that we have received this morning. A fẹ́ fi èdìdí di ẹ̀bẹ̀ àdúrà wa láàárọ̀ yìí. So I want you to put your hands in your pockets Mo fẹ́ kí o tọwọ́ bọ àpò ìṣúra rẹ. and bring out something tangible unto God Kí o sì mú ohun tó níláárí jáde fún Ọlọ́run. to say thank you to our Maker. Láti sọ fún ẹlẹ́dàá rẹ pé o ṣé o. Láti mọ rírì Ọlọ́run Olódùmarè. And to drop our thanksgiving Kí offering. a sì fi ọrẹ ìdúpẹ́ wa So the sílẹ̀. choir will lead us in a song. Àwọn akọrin yóò darí wa nú orin. Hallelujah. The things you do for me. Please make sure you drop your thanksgiving offering before you Rí go. i pé o fi ọrẹ ìdúpẹ́ rẹ sílẹ̀ kó tó di pé o jáde That lọ. is the only seal up. Make sure you drop your offering Rí i pé o fi ọrẹ rẹ sílẹ̀ in the nylon bag. nínú àpò ọ̀rá. Let's dance, and let's drop our thanksgiving offering. Hallelujah. I never see this kind God before. I never see this kind God before. If you want to transfer, I never see this kind God before. you can transfer to RCCG Region 21, This good. Fidelity Bank, This good. account number This good. 415 I never see, oh. 354. Account number 415 00 36 354. Fidelity Region 21. One more time. Account Lẹ́ẹ̀kan number sí. 415 Account number. 00 36 354. Fidelity Bank, RCCG Region 21. Let's dance, let's appreciate God. Make sure you drop your Thanksgiving offering before you go. That is the only way you can seal up. Rí i kó o fi ọrẹ rẹ What God has sílẹ̀ done kó tó for di you pé o this lọ morning. ọ̀nà kan rèé láti ṣèdìdí sí Make sure ìyanu you tó rí drop. gbà. Make sure you drop your offering Rí i kó before o fi ọrẹ rẹ you sílẹ̀ go. kó tó di pé o lọ. Hallelujah, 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 hallelujah. The things you did do for me, nobody can do. The miracle you bring my way, Jesus, it did blow my mind, yo, lele, Eledumare. No one compares to you.